nígbà tí Ìkìrun wà lábẹ́ ìkógun látọ̀dọ̀ Ìlọrin, Èkìtì, Ìjẹ̀ṣà àti Ìlá Ọ̀ràngún, àwọn ará Ìkìrun pé gbàjarè sí Ìbàdàn. Ìbàdàn dáhùn kíákíá, wọ́n sì rán Balógun Àjàyí Ògbórí Ẹfọ̀n láti ran Ìkìrun lọ́wọ́. Ìtàn tún sọ pé Tìmì Àbíbù Lágúnjú, ọba Ẹdẹ nígbà náà, tí òun náà darapọ̀ mọ́ Ìbàdàn pẹ̀lú, kó ọmọ ogun wá ran Ìkìrun lọ́wọ́. Wọ́n gbé ibùdó ológun sí òkè Tìmì. Àwọn ọmọ ogun Ìkìrun náà kóra wọn jọ pẹ̀lú láti dáàbò bo ìlú wọn. Wọ́n sì darapọ̀ mọ́ àwọn ọmọ ológun ti ìlú Ìbàdàn àti Ẹdẹ. Wọ́n dúró wọn ṣéṣé, wọ́n sì jà títí tí wọ́n fi ṣẹ́gun, tí àwọn ọmọ ogun Ìlọrin parapọ̀ mọ́ Èkìtì, Ìlá àti Ìjẹ̀ṣà sì bẹ̀rẹ̀ sí ní sá àsálà fún ẹ̀mí wọn. Àwọn ọmọ ogun Ìlọrin bẹ̀rẹ̀ sí ní jápa lọ sí ọ̀nà Ìlọrin padà. Ṣùgbọ́n ní ìgbà tí àwọn ọ̀fà rí wípé wọ́n ti ń bọ̀, wọ́n já gádà tí ó wà ní Ìníṣà. Èyí ni odò Ọ̀tìn, torí pé àkókò òjò tí ẹ̀kún omi pọ̀ ní ìgbà náà. Bí wọ́n ṣe já gádà ni àwọn ọmọ ogun Ìkìrun àti Ìbàdàn pẹ̀lú Ẹdẹ dojú kọ wọ́n, tí wọ́n sì rí wọn bọ omi. Ogun náà ni wọ́n ń pè ní Jalumi. Nítorí àwọn ọ̀tá tí ń sábọ̀ láti gba odò Ọ̀tìn kọjá ni omi gbá púpọ̀ wọn lọ pátápátá.